Happy birthday to you, Ajoke Ade. Mojeriola Ayoni. We wish you long life and prosperity. Let's go. Yahuwah Hai Maria, Papa Hai Maria. Osure logo mokuro, o ma babo IDITA o. Yahuwah mi emori mi, Abahuwa mi emori mi. Osure logo mokuro, o ma babo IDITA o. Apata de apata Apataewi de. Odile ọmọ akápádá dé owó rẹ mọ níbẹ̀ òye lágbo. Nípa débẹ̀ mo mọ bí mò ń lọ. Mo ń lọlé ọlọ́jọ́ bí kò ní. Ọ̀rẹ́ Olúwa Àjọkẹ́ Ayọ̀ ní Naomi Covenant Mojeriola. Máa gbọ́ dídùn ẹnu mi olóríire ọmọ. Ọmọ Táyélolú ọmọ Ọládì méjì. Ẹkùn tagiri kéré níjà. Ọmọ òrìṣà ńlá. Ọ̀kan pàtàkì nínú ẹlẹ́wọ̀ ọ̀nìrìṣà. Olówó orí ọkọ Sàdíà ọmọ Adébísáyọ̀. Ìwọ lọmọ wọn lájọlé jàrán torí jàrán bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọlọ́jọ́ bí tòní. Àjọkẹ́ kọ́ olórí ọmọ tí ń sọjọ́ bí lónìí. Ó yá ọlọ́jọ́ bí wá máa dẹ́sẹ̀ kó máa tẹ̀sùn mọ́lẹ̀ ó jàre. Àbúrò Míkẹ́ Ayọ̀mídé. Àbúrò Kórèdé ṣògbọ́n dídùn ẹnu mi. Àjọkẹ́ Adé. Ó yẹ jẹ́ wá kíyọ̀kíyọ̀ jẹ́ kí ọ̀dẹ́lẹ̀ bàbá tó bí ọlọ́mọ. IDITA lájọlé yín nífẹ̀ẹ́ òye lájò. Ìwọ lọmọ IDITA bọ ògùn dúdú níbi kan jẹ́ pé wọ́n lóògùn kú oṣù. Ọmọ òrìṣà ńlá arẹ́jẹ̀kọ́ àjà. Irin pọbọpọbọ náà fi ń bọ́wú. Ó gbá gírì dànù lọ́wọ́ òṣìkà. Ó fòṣìkà lójú àpọ̀ta. Àwọn onímọ̀tọ̀wọ́ ẹni. Ọkùnrin alápàtà aṣára méègùn. Ó méwúrẹ́ rejú ọ̀bẹ rí. Ẹkùn ọkọ mẹ́ẹ̀. Ọmọ LUWE ṣòǹtó o. Tó rántí wípé nílé bàbá rẹ̀. ORIKI ni wọ́n kì í títí tí wọ́n sọ́dọ̀rin tán wípé àrèkú o àrẹ̀já o ó máa rèkú o ẹni máa fẹ́ ẹni máa fọmọ LUWE àrèkú o àrèkú o àrẹ̀já o àrẹ̀já o àrèkú o ẹni máa fẹ́ ẹni máa fọmọ LUWE àrèkú o. Ó tọ́ ni bẹ́ẹ̀ ni kò ní ránú. Ìkàkọ́ ẹ̀sìn dálẹ̀ ilé bàbá tó bí ọlọ́mọ ni. Ó di dandan kórekú kóreku èèyàn tó máa fọ́mọ LUWE láyà. Ọlọ́jọ́ ìbí ó yá máa gbọ́. Ó sọ bí èyí wá ṣe mí ìsìn lágbára lọ́wọ́ Ọlọ́run lágbára lọ́wọ́ bàbá òkè. Orí ẹjẹ́ kó dàgbà lágbà kó o ṣe ń tọ́ mọ́ ń ṣe fún bàbá kó o ṣe ń tọ́ mọ́ ń ṣe fún yeye. Àwọn òbí rẹ̀ wọn ò ní fojú sunkún rẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Happy birthday to you o and we all wish you long life and prosperity. Yahuwah Hai Maria, Abahuwa Hai Maria. Osure logo mokuro, o ma babo IDITA o ilẹ̀ òbí. Yahuwah mi emori mi, Abahuwa mi emori mi. Osure logo mokuro, mo ti babo